Gómìnà Sanwó-Olú ṣèlérí àti mú ìgbé ayé ìdẹ̀rùn báwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ Èkó. Ìjọba àpapọ̀ gbé ìgbésẹ̀ àti bẹ̀rẹ̀ sí já epo bẹtiró lọ́pọ̀ yanturu kárí ìlú. Orílẹ̀-èdè Amẹ́ríkà fẹ̀sùn lílo ohun ìjà olóró oníkẹ́míkà kan orílẹ̀-èdè Russia, ìyẹn ní Ukraine. Àwọn ògbóǹtarìgà eléré ìdárayá tennis ní ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà yẹn Mati Kuti àti Udoka sún síwájú nínú ìgbéléwọ̀n. Ẹ kàsán. Ìròyìn aago méjì ọ̀sán tòní Lamúdé láti Lagos Traffic Radio 96.1 FM. Adebowale Yusuff lórúkọ tí. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ṣèlérí pé ìṣàkóso òun ti pinnu àti pèsè ìgbé ayé ìdẹ̀rùn tó lágbára tó sì pọ̀ dáadáa fáwọn òṣìṣẹ́ nípínlẹ̀ Èkó. Gómìnà Sanwó-Olú sọ èyí nígbà tó darapọ̀ máwọn ẹgbẹ́ òṣìṣẹ́ láti sàmì àyájọ́ ọjọ́ àwọn òṣìṣẹ́ ní Bọ́lájí Johnson Arẹlà lónìí kan. Ní àyájọ́ ọjọ́ àwọn òṣìṣẹ́ tọdún yìí ni tí wọ́n pe àkórí ẹ̀ ní People's First. Gómìnà Sanwó-Olú tún wòye wípé àkórí ayẹyẹ tọdún yìí wà ní ìbámu pẹ̀lú èròǹgbà ìṣàkóso ìjọba òun láti rí wípé òun fi ọwọ́ òkùnkùn dùn mú ìpèsè ìgbé ayé ìdẹ̀rùn báwọn olùgbé gba onírúurú ọ̀nà bí àwọn ètò àti òfin. Ṣáájú ni kọmíṣánná ètò ìdánilẹ́kọ̀ọ́ yẹn Establishment and Training Afọlábí Àyántayọ̀ ti dúpẹ́ gidigidi lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Èkó látàrí èròǹgbà àti ìpinnu rẹ̀ tí ò yẹsẹ̀ nínú ẹ̀ nípa pípèsè àwọn ohun tó tọ́ àti tó yẹ fáwọn òṣìṣẹ́ ọba eléyìí tí yóò mú ìlọsíwájú bá wọn fáǹfààní ìpínlẹ̀ Èkó fúnra ẹ̀. Olórí agbo òṣìṣẹ́ ìbọ̀dé àgòrò náà sọ di mímọ̀ pé pàtàkì ipa pàtàkì àti òpómúlérò làwọn òṣìṣẹ́ jẹ́ ní ìpínlẹ̀ yìí ó sì ṣàpèjúwe wọn bí igunlé tó dúró dédé. Nínú ọ̀rọ̀ tirẹ̀ alága ẹgbẹ́ òṣìṣẹ́ ẹ̀ka ìpínlẹ̀ Èkó fún mi ṣe sí wòye wípé ayẹyẹ yìí pè fún káṣayẹyẹ ọ̀hún ní jẹ́jẹ́jẹ́ nítorí ààyè tí ètò ọrọ̀ ajé orílẹ̀ èdè Nàìjíríà wà. Bẹ́ẹ̀ náà ni ṣe sí sọ di mímọ̀ lórúkọ ẹgbẹ́ òṣìṣẹ́ wípé àìmọye ìpèníjà ló ṣì wà nílẹ̀ tí ìjọba láti báwọn òṣìṣẹ́ dá sí nínú ẹni ọ̀rọ̀ àlékún owó oṣù òṣìṣẹ́ àtàwọn ohun èlò tí yóò mú kíṣẹ́ túbọ̀ lọ síwájú láwọn iléeṣẹ́ gbogbo. Ìjọba ìpínlẹ̀ Èkó rawọ́ ẹ̀bẹ̀ sáwọn olùkọ́ kí wọ́n túbọ̀ sán ṣòkòtò wọn gírí kí wọ́n rí pé wọ́n wá ìmọ̀ kún ìmọ̀ kí wọ́n sì rí pé àwọn náà lọ́wọ́ nínú ẹ̀ka ìmọ̀ kan tó ṣẹ̀ wà nílùú báyìí tá à ń pè ní artificial intelligence eléyìí tí yóò pète wọn sílẹ̀ fún ìpèníjà ọjọ́ iwájú. Kọmíṣánná ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti secondary nípínlẹ̀ Èkó Jamiu Tọ́lani Balógun ló mú àmọ̀ràn wá níbi ayẹyẹ ìmọrírì ẹni ẹlẹ́ẹ̀kejìdínlógún rú ẹ̀ tí ẹ̀ka ètò ẹ̀kọ́ kejì nípínlẹ̀ Èkó ṣàgbátẹrù ẹ̀. Ayẹyẹ ìmọrírì ọ̀hún la gbọ́ pé wọ́n ṣe fún àwọn olùkọ́ tí wọ́n ń kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ nínú kíláàsì àtàwọn òṣìṣẹ́ yòókù tí wọ́n wà láwọn iléèwé kọ̀ọ̀kan lábẹ́ ẹ̀ka ètò ẹ̀kọ́ ọ̀hún látàrí ribiribi tí wọ́n ti gbé ṣe lẹ́nu iṣẹ́ wọn. Tọ́lani Balógun sọ di mímọ̀ pé ó pọn dandan fún àwọn olùkọ́ yìí kí wọ́n kọ́ àwọn akẹ́kọ̀ọ́ wọn ní àwọn ọ̀nà ìgbàlódé tí wọ́n fi ń kẹ́kọ̀ọ́ eléyìí tí yóò mú kí àwọn náà lè pèsè ara wọn sílẹ̀ fún ìpèníjà ọjọ́ iwájú kí wọ́n sì lè máa wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ wọn yòókù lágbàláyé. Ṣáájú ni akọ̀wé àgbà ẹkùn ètò ẹ̀kọ́ kejì yẹn Anike Adekoye ti kọ́ sọ di mímọ̀ wípé ẹkùn ètò ẹ̀kọ́ kejì yóò tẹ̀síwájú láti máa ṣe ribiribi nípa àti kó ipa tiwọn nínú teams plus agenda gómìnà Babájídé Sanwó-Olú eléyìí tí yóò fa ààyè tó dáa sílẹ̀ fún ètò ìkẹ́kọ̀ọ́ àti ìmọ̀ tó pójú owó nípínlẹ̀ yìí. Tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ òde David Umahi sọ di mímọ̀ pé ohun ti pàṣẹ pé kí gbogbo àwọn awakọ̀ sáré pé
nkan bi kilometer mewa sibi ti afara ba wa nipinle Eko ni won tin wa iyan rin won si gbodo tayo ase ohun gebi minister ohun se wi oni igbese ohun pon dandan leyin ti won ti ta ijoba lolobo pa won ile ise awayan rin kan ise ni won kan wa iyan rin ni bi kilometer kan le die sibi ti third mainland bridge wa eleyi to si lewu imayo wa kede wipe gbogbo awon ti won wa yori o gbodo tase agere so fi yi bi be ko ijoba fi owo ofin mu bi awon gogo epo beturo se ntesi waju to si nmu to si nipa lori gbogbo eka ni orilede Nigeria ijoba apapo ti kede pe ohun yo bere si ni se eto jija epo loni kikan kikan leyo saka kaakiri orilede Nigeria iyen ni ilana pajawiri oga agba yanyan to nsoju ajo Nigerian Midstream and Downstream Petroleum Regulatory Authority ni Agusu iwo orun orilede Ayo Kadoso mu dan loju pe koni lo kaberu tori pe awon oko oju omi nla nla to n gbo eroja epo beturo yo bere si gunle si awon ebute ko wa lati bere si ni ja awon eroja yi eleyi ti yo faaye sile fun awon ti won fe gbe lo si ebu ipopo nibi ti awon to fe gbe nbe lati ma loja sa awon ile epo yo ti lo ma ri gbe lai si wahala Kadoso tun seleri wipe laipe laijina epo beturo yo wa lopo yanturu nitori pe ijoba apapo orile ede yin sa gbogbo ipa lati ri wipe gbogbo mo orile ede Nigeria lori ohun elo ohun lo laida mujina orilede America fi esun lilo ohun ija oloro ni chemical lori awon omo ogun ile Ukraine eleyi ti won so pe o tako adehun to wa nle tele tele ile ise to ri si oro eto abele lorilede America so di mimo wipe igbese lilo awon ohun ija oloro ni chemical ti orilede Russia yan laayo yi ta se agere si ofin ajo United Nation nitori pe bo se n gberu fe igbese yi o le tun mu ki ogun to n ba Ukraine ja ko tubo buru si ati bi pe rufe igbese be le sakoba to po fun gbogbo agba laaye bákan náà ló tún kéde wípé òun ti gbé òte tó nípọn dáadáa méjì lé gbogbo àwọn iléeṣẹ́ tí wọ́n bá kẹ́fí pé wọ́n ní ń ṣe pẹ̀lú orílẹ̀-èdè russia nínú ìgbésẹ̀ mímọ kó ogun ja orílẹ̀-èdè ukraine gbajúgbajà eléré tennis méjì ni ilẹ̀ ìhà ìwọ̀ oòrùn ilẹ̀ áfíríkà yẹn martin kuti àti hope udoaka la gbọ́ pé wọ́n ti sún síwájú nínú ìgbéléwọ̀n tí wọ́n ṣe ní ọ̀sẹ̀ kejìdínlógún ìyẹn èyí tí àjọ ittf ṣe fún tọdún yìí kuti la gbọ́ wípé ó yí àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tí wọ́n jẹ́ gbajúgbajà lẹ́ka eré ìdárayá ọ̀hún mọ́lẹ̀ ó lu àwọn míì bí aṣọ òfin ilé tí wọ́n sọ pé ó ti sún síwájú nínú ìgbésẹ̀ bí àádọ́ta lé ní ọgọ́rùn ní àádọ́ta lé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin yẹn nínú ìdíje tennis tó jẹ́ tẹ̀yìn àárín àwọn ọkùnrin kódà ní báyìí a gbọ́ pé martin kuti ti wà ní ipò karùnléláàádọ́sàn-án nínú ìgbéléwọ̀n àtòjọ àwọn eléré ìdárayá tennis tí ó dáa jùlọ lágbàláyé ní báyìí ṣá udoaka pàápàá ti fi bí ìgbésẹ̀ 65 tún síwájú òun náà sì ti wà ní ipò 47 nínú gbogbo àgbáńlá ayé báyìí ìyẹn nínú àwọn obìnrin tí wọ́n ń gba eré ìdárayá table tennis eléyìí tó tẹ̀lé ni ofong edem àti fatima bello pẹ̀lú tó sì orí bàmí ṣe gbogbo wọn ni wọ́n ti wà lókè lálálá nínú ètò ìgbéléwọ̀n tí àjọ ittf ṣe fún tọdún yìí
to abore iroyin ago mejo osan toni koni ju bayi lo na yoku tun dola lase idumare amo kin to ma lo e dakun e dabo e yera fun ere asapajude o le ran yan sorun ojiji o si le soyan da laabo ara agbara olohun ba mi konjuku e ba fe kan si wa lawon ori ikoni banidore wa gbogbo e le kan si wa lori x yen lori traffic radio 961 to ba je lori instagram e kan si wa lori lagos traffic radio 961 to ba si je lori youtube e subscribe ke ma wo gbogbo iroyin wa atawon eto wa lolokan ijoko lori traffic at traffic radio 961 e de le kan si website wa iyen at traffic radio 961.ng ope pataki lowo awon ti won se atojo iroyin itosan oni iyen aderayo idu olaya sugbon kin to ma lo nje siran ti wipe isakoso gomina babajide sanwoolu lo pete idaleko fun eyan mejidinlogorin ati awon bi meji la mi labe eto ko ti won ti fi ri awon ti won awon odo eleje tutu ti won ni ebun lori sirisi be na ni won tun pete awon eyawo eto eyawo fa won akeko ti won fi le se gbogbo eto ti won ba se ninu imo ero technology te ba fe ekunrere alaye nipa ise iye lo sori akanse yen ori ero ayelujara ijoba ipinle eko ke lo wo ekunrere alaye nbe be ba si fe kan si ara ro wa ni bi e kan so wa lori info at traffic radio 961.ng le kan si ope pataki lo wa adirayo idogu to satojo iroyin to sun ni debo ale yusuff loko temi e ka san ere lobirin je labo oja irin la ma je